mo rí ẹ̀kọ́ gidi kọ́ nínú kọ̀fẹ́sọ̀ àti tí ọmọdébìnrin yẹn tó sọ sí mi létí ń sè pé mo kọlù mú ò kọlù mí padà mo rẹ kọkọ ẹ wo ó túmọ̀ sí pé kò ń ṣe gbogbo èèyàn tó bá bárò lọ wá sọdún èèyàn lẹ kí o máa sọ̀rọ̀ sí ẹni àwọn tí ní yẹ kó mọ̀ kó o ní kò jù bẹ́ẹ̀ lọ. God bless you. Agent Bonnet. Ati awon to tedo sinu e awon ile yin ko bawo la se fe se.